الله أكبر الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد الله أكبر كبيرا والحمد لله كثيرا. وخلق منها زوجها وبأس منهما الرجال كثيرا والنساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. فقال تعالى يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتون إلا وأنتم مسلمون. وقال أيضا يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم وما يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. صدق الله العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلم تسليما صلى الله عليه وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا. Au nom d'Allah, le tout miséricordieux, le très miséricordieux, l'ange Allah, nous le louons, nous implorons son pardon et son secours. Nous demandons refuge auprès d'Allah contre les maux qui proviennent de nous-mêmes et de nos mauvaises actions. Celui qui est guidé par Allah ne sera point égaré, et celui qui est égaré ne sera avoir de guide. J'atteste qu'il n'y a de divinité hormis Allah, l'unique sans associé dans sa majesté. Et j'atteste que le prophète Muhammad sallallahu alayhi wa sallam, il aime le messager d'Allah et son serviteur. Allah subhanahu wa ta'ala, le tout-puissant, le dominateur, l'ordonnateur de toutes choses, l'irrésistible, il n'admet pas d'associé ni d'égal dans sa royauté, sa majesté et son adoration. C'est lui, Allah, qui a créé ce qu'il veut et honore parmi ses créatures celles qu'il veut. Ainsi, de par sa sagesse infinie, Allah honore certaines choses que d'autres. C'est pourquoi il a honoré et préféré certains mois, certaines périodes, certains jours, certains moments, certaines heures, certains lieux, villes ou places que d'autres. Et tout ceci vu les mérites et les particularités qui s'y trouvent. Et aussi il a honoré le prophète Muhammad sallallahu alayhi wa sallam, le meilleur de toute la création, le préféré des envoyés et messagers d'Allah, celui qu'Allah a honoré durant ce mois de Rajab, en le levant vers lui. Il s'agit bien de l'Ilat al-Isra wal Miraj, une qualité exceptionnelle, un don particulier qu'Allah lui a offert. Que la paix d'Allah, son salut et sa bénédiction soient sur lui, sur les membres de sa famille, ses illustres compagnons et surtout ceux qui se conforment à sa tradition jusqu'au jour dernier. Amen. Ceci étant dit, adorateur d'Allah, créez Allah, serviteur d'Allah, créez Allah, c'est lui qui nous a créés, et méditez profondément au jour durant lequel vous retournerez vers Allah. Allah dit wa attaqu yawman turja'una fihi ila Allah summa tuwaffa kullu nafsin bima kasabat wa hum la yuzlamun. Allah dit que chacun de nous craigne le jour durant lequel vous retournerez vers Allah. Ainsi chaque âme sera récompensée de ce qu'il a accompli et nul ne sera lésé dans son compte. Craignez donc Allah qui connaît parfaitement tout un chacun de nous. La seule provision n'est autre que la grâce d'Allah. Craignez votre Seigneur et conformez-vous strictement à ses recommandations suivant la sunna de notre modèle et notre guide, le prophète Muhammad sallallahu alayhi wa sallam. Et méfiez-vous, adorateurs d'Allah, de suivre vos passions, car la passion est satanique et ne fait qu'égarer le fils d'Adam du droit chemin. Au mois islamique, nous vivons durant ces jours-ci un des 4 mois sacrés de l'islam. Il s'agit bien du mois de Rajab, qui a très beaucoup de mérites spirituels, vu son caractère sacré et exceptionnel. Nos sermons passés nous ont renseigné sur la valeur spirituelle de Rajab, afin que nous y mettions le paquet en matière spirituelle. Ensuite, nous avions attiré notre attention sur une maladie spirituelle qui bat son plein au sein de la Oumma et qui est à la base de nos problèmes. Il s'agit bien de nos divergences qui ne sont pas fondées et qui ne sont pas profitables pour nous. Ces divergences dont nous ne prenons pas conscience de la gravité. Bien sûr, les innovations, les erreurs spirituelles sont remarquées au sein de la Oumma. Et il est de nos devoirs de
interdit le blâmable et tout ce qui peut porter atteinte à notre nature islamique, car la religion islamique est notre cause commune, le dépôt d'Allah et l'héritage que le prophète et les pieux serviteurs ailleurs nous ont légués. On a donc intérêt à la défendre, mais comment devons-nous la défendre? Une question pertinente. Devons-nous porter atteinte à notre cohésion islamique, à notre fraternité religieuse, à notre unité islamique, en prohibant, c'est-à-dire en interdisant le mal ou en ordonnant le bien? Est-ce qu'on doit porter atteinte à la paix communautaire en prohibant un mal et en ordonnant un bien? Une question pertinente. Ce n'est pas tout islam, c'est-à-dire une conformation, qui est permis. Le prophète ne nous a-t-il pas confié dans un de ses hadiths pour nous montrer que nous devons faire très attention si nous voulons prohiber quelque chose, et si nous voulons interdire quelque chose, et si nous voulons aussi attirer notre attention sur quelque chose. Le prophète nous dit ceci dans ce hadith: Man ra'a minkum munkara falyughayyirhu biyadihi fa in lam yastati' fa bilisanihi wa in lam yastati' fa biqalbihi wa huwa ad'afu al-iman. Il a dit qu'on voit un blâmable qui le corrige de ses mains, s'il ne peut pas, qu'il le corrige de sa langue, et s'il n'en peut pas, qu'il le corrige dans son cœur, et ceci est une foi faible. Ani lọ́dọ̀ Ọlọ́run jura wa lọ, a sì ní àpọ́nlé lọ́dọ̀ Ọlọ́run jura wa lọ, yàtọ̀ sí bí àwọn ẹnìkan tí ìmọ̀ wọn ò tí ì débi tó fẹ́ dé, tí wọ́n rò ń pé bákan náà la jẹ́, tó sì ṣe ń pé àjẹ́ bákan náà. Nígbà tí àwọn ọjọ́ bá ti ní ìjura wọn lọ, èèyàn ò lè fi ọjọ́ Jímọ̀ fi wé àwọn ọjọ́ tó kù, èèyàn ò lè fi ọjọ́ Àràfà fi wé àwọn ọjọ́ tó kù, èèyàn tó wá túbọ̀ lè fi ọjọ́ Jímọ̀ tó já sí ìjọ Àràfà fi wé àwọn ọjọ́ Àràfà mi tó jọjọ́ Jímọ̀. Èyí fi ń yé wa pé kí gbogbo wa ká fura, ká ṣe mẹ̀dọ̀mẹ̀dọ̀, ká máa pé Olúwa bá lè kí ọlá, ó gbé ọlá fúnra wa jura wa lọ, ká bá lè mọ̀ bá ṣe lo ayé, ká bá lè kọ́ fura látara àwọn àkókò àti látara ara wa, ká má bá lè jò sófin. A mọ̀ tara àkókò lọ sọ́dọ̀ Ọlọ́run, a mọ̀ tara ìjọ nípò lọ́dọ̀ Ọlọ́run, a tún padà tara èèyàn, a tún fi kan ṣáwọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run má jẹ́ látara èèyàn ká kórè ibú, àmín. Ìjẹ́ látara bẹ́ẹ̀, ìkẹ́ Ọlọ́run àti Ọlọ́run kó máa bá ọlọ́lá wa aláìlẹ̀ ọ̀run ànábì wa Muhammad. Nínú àpọ́nlé tọ́lọ́run ṣe fún òjíṣẹ́ lá Muhammad náà ni Laylatul Isra wal Miraj, náà ni nígbà tí Olúwa bá pè pé máa bọ̀ wá sọ́dọ̀ èmi Ọlọ́run ọba. Àyò sí láti lè yẹ̀nẹ̀yẹ́ náà, gbogbo ìta abárí sọ bẹ́ẹ̀, ẹ dákun ẹ bá wa gbà bẹ́ẹ̀, pípọ̀ ẹ̀ láti sọ sí èdè Faransé. Àpọ́nlé tọ́lọ́run ṣe fún ànábì wa Muhammad, Ọlọ́run fi oṣù àpọ́nlé, ó fi pọ́n òjíṣẹ́ àpọ́nlé, ó fi pọ́nlé, ó wá fi ìgbédìde àpọ́nlé, ó tún fi pọ́nlé nínú oṣù àpọ́nlé. Allahu Akbar. Ó jẹ́ pé ó fi ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam alápọ́nlé jù lọ nínú gbogbo àwọn òjíṣẹ́ àti àwọn ẹni tọ́lọ́run ránṣẹ́, àwọn ànábì Ọlọ́run. Ọlọ́run wá fi oṣù Rajabu yìí tí ń ṣe oṣù àpọ́nlé, ó fi pọ́n ànábì wa Muhammad lé, ó wá fi òru àpọ́nlé tá a pè ní Laylatul Isra wal Miraj, ó tún wá fi pọ́nlé pé kó máa bọ̀ wá sọ́dọ̀ òun Ọlọ́run. Ọmọ ìyá mi nínú Islam, ẹ rí i pé wá kúkútùbà wa láti bí oṣù kan, ó dá lérí pé ọlá ò ní bẹ fún oṣù Rajab. A ti wá sọ ọ̀rọ̀ púpọ̀ nípa oṣù Rajab, a sì padà pera wa ṣàkíyèsí láwọn nípa àwọn àìgbọ́ra wáyé tí ń bẹ láàrin àwùjọ àwa mùsùlùmí. Nítorí náà ẹ dákun ẹ jẹ́ á pòfin Ọlọ́run, ẹ sì wá jẹ́ á kápáyà Ọlọ́run. Àkọ́kọ́ ìpenisákíyèsí tá a fa òtúbà pé aṣákíyèsí, àfa ni òtúbà ní ẹ jẹ́ á páyà Ọlọ́run rẹ kò ní wúlò fún ọ, ipò rẹ kò ní wúlò fún ọ. Ìjọba Ọlọ́run sọ wattaqu yawma turja'una fihi ila Allah, ọjọ́ tí gbogbo yóò ṣẹ́rí padà wá sọ́dọ̀ èmi Ọlọ́run. Tí ẹ bá wá dọ́dọ̀ èmi Ọlọ́run, summa tuwaffa kullu nafsin ma kasabat, a wá san ẹ̀mí kọ̀ọ̀kan ní ẹ̀san iṣẹ́ tó ṣe. Ọlọ́run wá ní wa hum la yuzlamun, Ọlọ́run ní ìní ṣàbòsí ẹ̀mí kan o. Ilé ayé bí láàmà ṣàbòsí ra wa, bó bá ti jẹ́ pé adájọ́ tí ń bẹ́ẹ̀ yẹn wá ní ọkàn wa ó máa balẹ̀ pé bá a ti jẹ̀bi yìí wọ́n padà gbé ààrẹ fún wa, kò sí eléyìí níwájú Ọlọ́run ọba. Ẹ dákun ẹ jẹ́ apáyà àjọ náà, kápò òfin Ọlọ́run, ẹ jẹ́ kí ojú ó fin wa sísàkání Ọlọ́run, ìtẹ̀lé àṣẹ rẹ̀ ní dédé ní yányá,
àti ìtẹ̀lé àṣẹ rẹ̀ látara anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ẹ jẹ́ á jìnnà sí ìtẹ̀lé ìfẹ́ ẹnu ò lè mú nǹkan kan wá bó ṣe pé kí ni àánú. iyì oṣù àpọ́nlé Rajab òun là ń bára wa sọ iyì tí ń bẹ nínú oṣù Rajab òun la sọ fúnra wa nínú àwọn túbà tó kọjá àwa padà pera wa sí àkíyèsí àárẹ̀ kan tí ń dà wá àlùmọ́ anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tí ń dà wá láàmú àárẹ̀ òní àárẹ̀ àìgbọ́ra wáyé táǹpẹ́ ní al-ikhtilaf tó jẹ́ pé ikhtilafu yìí la fa'idata fiha kò sí àǹfààní bẹ̀ fún wa ẹ gbọ́ ọ̀tọ̀ ní ikhtilafu tó mọ́re wa ọ̀tọ̀ ní ìyapa ẹnu àìgbọ́ra ẹni yé tó mú àǹfààní wa gbogbo àìgbọ́ra ẹni yé tó mú àǹfààní wa ìsìláàmù kọ́ súnà kọ́ kò sáàfà kan tó lè ní pé ìsìláàmù gba àìgbọ́ra ẹni kan yé tó ṣe pé nígbà tá a jìyàn tán a padà nára wa a padà yára wa lódì a padà ní àní kírun mọ́ṣáláṣí mọ́ kò sí àfà kan tó sọ pé ìyapa ẹnu bẹ́ẹ̀ anabi gbàláyè tó gba anabi sọ́nà àdìsí kan ó ní ikhtilafu qawmin rahma ó ní ẹ dákun ó ní ìyapa ẹnu ìjọ mi ó gbọ́dọ̀ jẹ́ ìkẹ́ fún wọn ni báwo la ṣe gbà rí ìkẹ́ nígbà tí a yapa ẹnu atakora wa lérò ọ̀rọ̀ kan àwa padà kíra wa àwa padà gbọ́ra wa yé àwa padà ṣe sàdánkàtà fúnra wa ẹja wọra wa lónìí àkíyèsí ni eléyìí jẹ́ lérò ọ̀rọ̀ tá à ń bá bọ̀ lérí gbogbo àwa tá à ń pèyàn sí ìdí ìtọ́lọ́hún gbogbo ìpèpè wa sí ìdí ìtọ́lọ́hún ẹ dákun ẹja ronú sí dáadáa ká mọ nǹkan tá a lè sọ ìkan gbogbo kọ́lẹ̀ ẹ gbọ́dọ̀ sọ àdìsá anábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ń kọ́ alẹ́ kan pé gbogbo nǹkan tí ò da kọ́lẹ̀ yẹn tún ṣe gbogbo nǹkan tó da kọ́lẹ̀ yẹn tún ṣe bẹ́ẹ̀ bá tún fẹ́ tún nǹkan tí ò da ṣe ó tún níbẹ̀ yẹn ó tún tẹ̀ tún ṣe gbà òde òní wàhálà wà fáànù anabi ni man ra'a minkum munkara falyughayyiru biyadihi anabi ni gbogbo nǹkan ni tó bá rí nǹkan tí ò da láwùjọ anabi ni kó fi ọwọ́ rẹ̀ tún ṣe anabi wa ni wa in lam yastati bí o bá lè fi ọwọ́ rẹ̀ tún ṣe fabilisani kó fi ahọ́n tún ṣe anabi ń pòwe fún ẹni wà fà ọ níwáàsí wa in lam yastati fabilqalbi anabi ni bí o bá lè fi ọwọ́ tún ṣe kó fi ọkàn kó fi tún ṣe. ìjẹ́lá tara bẹ́ẹ̀ islam ò gba gidi islam ò gba wàhálà islam ò gba jàgídíjàgan islam ẹ̀sìn ìfàyàbalẹ̀ ni ẹ̀sìn ìrọ̀rùn ni nínú nǹkan tá a mú wá lónìí àti wọnú kútúbà wọn nípa kútúbà wa lónìí náà ni Laylatul Isra wal Miraj kí nìdí kí ló fà tọ́lọ̀ ní ànábì máa bọ̀ wá sọ́dọ̀ mi mo rò pé dá kókó bá tó ìpadà dá kútúbà náà dúró àmọ́ àkókò ò tí ì lọ nítorí pé odò ní mùsùlùmí àwa mùsùlùmí gbọ́ tàn ànábì a sì gbọ́ tàn àwọn òjíṣẹ́ Ọlọ́run a sì gbọ́ tàn àwọn ẹni rere lánàá àmọ́ àmúlò a sì fura a padà mọ ẹ̀kọ́ tí wọ́n ń kọ́ wa níbẹ̀ bẹ́ẹ̀ bá gbé tírà dání bó bá ka tírà ó ka tírà tahir ó ka tírà síratu nabawiyya pàtó kadélẹ̀ tán bàbá bí kò da ẹ̀kọ́ òun ló kọ́ bẹ̀ ní àfa tí kò bá rọrọ̀ kan sọ pé imam ẹ̀kọ́ báyìí ni mo kọ́ bẹ̀ ẹ̀rú fún pé aláìmọ̀ni jahil kò mọ̀ kankan. Laylatul Isra wal Miraj ìgbé ní kìtúlẹ̀ wẹ́rì Laylatul Isra wal Miraj náà ni òru tọ́lọ́hún ní kí ànábì máa bọ̀ wá sọ́dọ̀ ọ̀hún ọlọ́run tí ànábì kó nílùú Maka tó fi lọ Baitul Qudus mo rò pé àwọn àfa wọn wà ń kalẹ̀ nígbà tó wá dé Baitul Qudus látara Burak ó wá lọ sí sánmà méjèèjì ọ̀rọ̀ pọ̀ ń bẹ tó ṣe pé nígbà tá a bá fẹ́ kí ọwọ́ bọ̀ ẹlòmíì ó sì nù láfa ẹlòmíì ó sì gbà pé kéwú tí ó kà àmọ́ ìta fẹ́ lò ó bẹ́ẹ̀ ìyí tí fẹ́ bọ́ sí Laylatul Isra wal Miraj àkọ́kọ́ náà ìkọ́kọ́ gbé àkọ́kọ́ kọ́ àwọn ẹ̀kọ́ kan látara àwọn ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ sí ànábì wa Muhammad kí ọlọ́run tó wá ní pé máa bọ̀ wá sọ́dọ̀ ẹ̀mí ọlọ́run èyí á kọ́ àwọn ẹ̀kọ́ kan níbẹ̀ nítorí pé lóde òní ẹ̀kọ́ dín láwùjọ àwa mùsùlùmí ìmọ̀ pọ̀ àmọ́ adàbò sí ìmọ̀ kúnlẹ̀ gbogbo àwọn sàádà kúnlẹ̀ àmọ́ adab ẹ̀kọ́ ó tẹ́ láwùjọ wa lónìí ṣé bá àwa yìí náà tá a kọ́ mọ̀ gẹ́gẹ́ mo ṣe sọ níjọ́ o ṣé báwa náà la ní pé ẹ má lọlẹ̀ fáwọn òbí mọ́ anabi ní ká máa náwó fún wọn ní nínú súnà ìmọ̀ náà ló pọ̀ débẹ̀ o ẹ̀kọ́ bọ́ lọ́wọ́ wa ọlọ́mọṣà ṣàánú wa ẹ dákun àwọn ẹ̀kọ́ tá a fẹ́ kọ́ra wa nínú kíni nínú Laylatul Isra wal Miraj nínú ìgbésí ayé tí Islam wà àti tí anabi ń lò àti àwọn sàhábà rẹ̀ kí ọlọ́run tún ní ó yá máa bọ̀ wá sọ́dọ̀ ẹ̀mí ọlọ́run àkọ́kọ́ náà ní pé gbogbo alágbọ́ nínú tán pé ìyà jẹ anabi wa dáadáa
wọn sì gbáláyè nílùú Mẹ́kà pàápàá jùlọ wọn ní wọn lára tó ṣe pé ìnira tó dé sí àwọn mùsùlùmí àkọ́kọ́ ẹ̀jẹ̀ wọn ni wọ́n fi gbígi Islam náà làwọn ní lónìí ládé láwà ní awé láwà ní dáadáa agbé àlẹ́ kíbà sí rí rẹ̀ ẹ̀ gbọ́ ajókòó mọ́ṣáláṣí ẹ̀rí mọ́kàtí lájókòó sí fọ̀rọ̀tàtẹ̀ ń lù wá kọ́dà àwọn tó ń gbà wá sínú kámẹ́rà ẹ̀rí àmọ́ àwọn ní àkọ́kọ́ gbogbo ìta sọ yìí wọ́n rí wọ́n kírun lérí báyìí ní wọ́n bọ̀ wọ́n jẹ́ wọn nípa wá síbí bẹ́ẹ̀ ni wọ́n gbé ìsìlámù délẹ̀ bí tí mo wá lọ́bẹ̀ jẹ́mọ́ ẹ jẹ́ ẹ wo ìyà wọn ẹ wo ìnira wọn ẹ wo ìdúró ṣinṣin wọn lérí Islam ọmọ mi rántí ìyá kan tán pè ní Sumaya àkọ́kọ́ obìnrin tí wọ́n pa nítorí Ọlọ́run ọba wọ́n gun lójú ara èyí lérí gbọ́ dúró lérí kalima la ilaha illallah Muhammadu Rasulullah àwa ló ní ìyàwó láti jẹ fún Islam ìyàwó la jẹ ìbéèrè ni bí àwọn ẹni àná yẹn bá jáde ẹni ọgún lọ́bẹ̀ jáde kàtọ́ ọbẹ̀ nígbàtí Hamza bá jáde tó kó ìfun rẹ̀ dáníjọ́ gbẹdẹ kìámà tó lọ síwájú Ọlọ́run pé wọ́n Ọlọ́run nítorí rẹ̀ ni wọ́n ṣe mí báyìí kí ni wọ́n kó dání wọ́n ọmọ ọ̀yá mi kí ni wọ́n fẹ́ kó dání ṣé láwà ní nígbè dání ni ṣé àlùkíbà ní wọ̀ ni odò oní gbogbo wa fi Ìsìlámù lẹ̀ àárín kankan ṣe fún Ìsìlámù baba sálámà lè ṣe rí alọ́ náà nánu ọdíjọ́ ọdún mọ̀ mi báwo ni mọ́ṣáláṣí wà kò kà wá àwọn àfa abẹ kò kà wá ìjà mọ́ṣáláṣí fẹ́ wó ni kò kà wá iná abẹ ìjà ó tàn kò kà wá àtúpadà wájọ́ ọdún mọ̀ mi Islam wa ló dò nínú ẹ dákun kọ́mọ́jọ́ rẹ̀ rí èmi ti gbà Imam Abdul Wasi ẹnu ẹ gbọ́rọ̀ ọ̀rọ̀ ló máa ń sọ ọ̀rọ̀ tí mo sì ń sọ wàláhì ọ̀rọ̀ mi kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ni nígbà táwọn ní àná wọ́n pa wọ́n nítorí Islam wọ́n já wọn nítorí Islam wọ́n dè wọ́n nítorí Islam wọ́n lé wọn kó ìlú Mẹ́kà nítorí Islam wọ́n ní wọ́n mọ́wọ́ wá gbà wọ́n fẹ́ràn kan wọ́n ní ẹ má ta kan fún wọn nítorí Islam kí ló ti dé sí wọn lóde òní tó ní imam àyílà tó ní kò ní ṣe kí o kí ló ṣe ọ́ ìyàwó ló ti rí ó ti rí àkàn eléyìí jẹ́ ìbéèrè àkọ́kọ́ kíkó wa kó mọ ìbéèrè bá a ṣe wà yìí ká tó délé tó bá tún délé kí ni wọn náà fi ròyìn pé ìyàbá yìí jẹ́ mi torí Islam èmi ma tèmi wọn náà bira rẹ̀ oníkálukú gbọ́dọ̀ ní tiẹ̀ pé àníyàbá yìí jẹ́ mi ojú báyìí pọ́n mi nítorí ìwọ Ọlọ́run bó o bá ti ní o ti jẹ́ mùsùlùmí gidi. ẹlẹ́kẹ̀jì nínú àwọn kan tí ó ka Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam Khadija ìyàwó rẹ̀ ó bá fò òkè ó bá kú nígbà tí ìyà yìí pọ̀ ẹ̀rí ọ̀tá Islam àwọn ọ̀tá Islam ń dẹ́rù bà wá lónìí Khadija bá kú gbogbo alágbọ́tàn Khadija ẹ̀kọ́ tá a fẹ́ kọ́ ń bẹ̀ àwọn ìyàwó la fẹ́ bá wí bẹ̀ àwọn obìnrin àkọ́kọ́ ẹni tó gba Islam Khadija ni àkọ́kọ́ obìnrin tó dúró ẹ̀rìgbọ́ táwọn Français sọ pé derrière un homme un grand homme se trouve une petite femme la petite femme derrière le prophète Muhammad sallallahu alayhi wa sallam c'est Khadija Khadija ló dúró ló sọ fún Ànábì pé pẹ̀lẹ́pẹ̀lẹ́ rẹ kò ní sí nǹkan kan kí lórí oníwòrí kìíní kan kí náà dẹ́rù bẹ̀ẹ́ pé kí náà ní kò máa ń kankan ó ní irọ́ ní kankan ò lè ṣe ọ́ fọkànbalẹ̀ gbérí sẹ́rí ìtàn fún mi Allahu Akbar ẹ wo ìyàwó dáadáa ẹ jẹ́ káwọn ẹwọ àwọn ìyàwó wa nílé bá a ṣe wà bí ẹlòmíì náà inú ẹdùn baba sálámà ní ìsìlámù bá dé ba látara ìyàwó ẹ ìyàwó mi ti kó bá ọkùnrin mi lẹ́yìn Ọlọ́run ẹ̀yin obìnrin ẹ̀yin yá wa ẹ dákun ẹ ṣe wá pẹ̀lẹ́pẹ̀lẹ́ gbogbo nǹkan tẹ́ ẹ bá ní ọlá ní agbára ní iyì ẹ dákun ẹ fi tún lé ṣe ẹ jẹ́ kí àwùjọ wa ó dáa ẹ jẹ́ kí ọkàn yín mi fìn látara yín ẹ̀yin ọkọ pa lára yín náà ẹ jẹ́ ọkọ dáadáa fáwọn obìnrin ó jẹ́ kókó nígbà tí ọkọ àti ìyàwó bẹ́ẹ̀ ni wọn ò bá kó ọ̀tá wọlé ìkan dàrú ẹ̀gbọ́ wọn ní pásá òfura pásá jáná àjà òfura àjájì onílé òfura olè òkò lọ odò ní pọ́blẹ́mù àwọn ọkùnrin obìnrin ni ọlọ́mọsá sọ wa bẹ́ẹ̀ Khadija ìyàwó dáadáa fún Ànábì wa Muhammad sallallahu ìjẹ́ yìí náà jẹ́ ìyàwó dáadáa fún àwọn ọkọ yìí ìyá àwọn akọ náà àwọn náà padà jẹ́ ọkọ dáadáa fún yìí náà ìbéèrè ẹ̀kọ́ ẹ̀kejì nu ẹ̀kọ́ ẹlẹ́kẹ̀ẹ́ta náà ni pé Ànábì wa Muhammad nínú ìjìyà yìí náà ni ẹ̀gbọ́n bàbá rẹ̀ tí ń jẹ́ Abu Talib òun náà bá tún fòkè kó tó kú òun náà tún kú nínú èyí tá a sọ yìí ìyá wa lékún fún Ànábì wa Muhammad bàtí ìyá lékún gbogbo àwọn ọ̀tá ìsìlámù wọn kùnrin ọwọ́ bá Muhammad àwọn ọ̀gá ẹ̀ ti lọ olówó ti náwó fún ìyàwó rẹ̀ ó ti kú bàbá àgbàlagbà tó fi ń ṣakọ tó jẹ́ aláṣẹ ìlú Mákà yìí tí ń jẹ́ Abu Talib òun náà ti kú ọwọ́ bà ọ́ lísì Ànábì wa ń wò pé ibo nígbà gbogbo ara Mákà wa kọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ẹ̀kọ́ tá a wá fẹ́ kọ́ńbẹ̀ náà ni wọ́n tó wà nínú yà wọ́n ti ara ni tó ń rora rẹ pé
la taqnatu min rahmatillah má rọra pin má ro ko ti tán wọ́n náà ń wọra pé kí ni dàlàyé o lè dá mẹ́tàlá tó bá mọ Ọlọ́run ni ó dà kan má rọra rẹ pin má ro ko ti tán fún ẹ ó bímọ ó bímọ má ro pé ó lè bímọ wọ́n tó orílẹ̀ kọ́ àwọn ẹlẹ́gbẹ́ ti kọ́lé tán wọ́n náà wọ́n wọra pé mo ṣe mo lọ mo bọ̀ mọ̀rí kankan ọ̀rọ̀ yìí fúdùbà yìí fi ń yé mi pé sọ fún ẹ pé kò tí ì tán nígbà tí gbogbo ayé kọ ànábì wa Muhammad sallallahu alaihi wasallam gbogbo ará Mẹ́kà kọ̀ọ̀rọ̀ wọ́n kọ̀ọ̀rọ̀ ànábì àti àwọn mùsùlùmí ọlọ́wà ni ó da ọlá pé àwọn ará ayé kọ́ ẹ̀ èmi wà wí fún ẹ pé mò ń fẹ́ ọlọ́wà ni Jibril wá dìde lọ gbé ànábì máa gbé wá sọ́dọ̀ mi Ọlọ́run ẹgbẹ́ Ọlọ́run bá ga ẹgbẹ́ Ọlọ́run bá ga náà ẹgbẹ́ Ọlọ́run bá ga fi kún Ọlọ́run gbàtí gbogbo ayé kọ́ ànábì ọlọ́pẹ́ ń sọ òdodo ọlọ́pẹ́ ń dúró lérò òdodo ọlọ́pẹ́ kò yẹ lérí pé tó òdodo kó bá lè jọba nínú Mẹ́kà àwọn mùṣírìkí Mẹ́kà sì kọ́ pé àwọn ò fẹ́ gbọ́ wọ́n ní àwọn ò ní ṣe tiẹ̀ mọ́ gbàtí gbogbo àwọn igi lọ́gbà rẹ̀ wá kú wọ́n ní àwọn sì ṣe fún un ànábì wa ti ń sunkún pé ó tán ìjọ omi ò tán lẹ́yìn ẹja tòun báyìí ìjẹ́ iná ò dilẹ̀ lẹ́yìn aṣojú jẹ tòun yí báyìí Ọlọ́run wa ni ó dá máa ń bọ̀ Ọlọ́run ní kí màlẹ́kà Jibril kó lọ mú wa nínú àwọn àmì tá a rí bẹ́ẹ̀ àmì pọ̀ a máa padà sílẹ̀ níjọ́ mi níbi tẹ́tí gbé máa ń pẹ́ ànábì Ọlọ́run kan lé bàtán débi tán fẹ́ dé Jibril ní pé ìlè lọ́mọ́ ànábì wa fẹ́ lọ ànábì ní já lọ Jibril ní pé tí mo bá kọjá bí ń jóná àwọn afáàfin yé wa pé ìjọ náà Jibril ó rán ànábì níṣẹ́ pé kó lọ jíṣẹ́ fún Ọlọ́run pé èmi náà jẹ́ ẹranko wọ́n jíṣẹ́ lá Muhammad sallallahu alayhi wa sallam èmi náà fẹ́ kan lọ́dọ̀ Ọlọ́run bó bá dé òun má gbàgbé mi o bá mi sọ fọ́lọ́run pé mò ń wá báyìí mò ń wá báyìí mò ń wá báyìí a padà sílẹ̀ níjọ́ mi subhanaka allahumma wa bihamdik nashhadu an la ilaha illa anta nastaghfiruka wa natubu ilayk subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al mursalin walhamdulillahi rabbil alamin aqulu ila salatikum yarhamukum allah